ìlàrọ̀gùn mo mọ̀ kí o ẹkún ọmọ ẹ̀fọ́sọ ẹkún ọmọ ẹ̀fọ́sọ ẹ̀yìn balọ̀dé torí o àtúmọ̀ bí àwọn ọmọ bọ́lá rẹ̀ lẹ́nu tèmi gọ́gọ́ kéré o kéré o àwájú ẹgbọ́ èrò ẹ̀yìn ẹgbọ́ o àṣà mi ní ìtajà mi lónìí àṣà mi òkú ọdún o kíyèsí òkú ọdún àwẹ̀lẹ̀ wa òkú ọdún o ó ti sọdún èyí náà ó ṣe jẹ̀bi ìjẹ̀bi tààrà lọ́la ẹlẹ́dùn mọ́ ẹ̀yọ́ba ọmọ bẹ ọ̀bẹ ní bẹ sú ìran àtẹ́lẹ̀ ẹsẹ̀ wa ti máa bẹ̀rẹ̀ bẹ̀ ọdún èyí kò ní jáṣe mọ́ lọ́la ẹlẹ́dùn mọ́ ẹ̀yọ́ba ẹni bá ní òkú ọkú sí yán ọmọ mẹ́wàá ni wọ́n ká bọ́ọ̀lì tọ̀ ọ̀hún o ikú ọmọ apá méjì àkẹ́ẹ̀jọ àwọn amáṣẹ́ méjì àkẹfà wọn pẹ́lẹ́ méjì sínú gbóréré lùkúlù pápá méjì bẹ́ẹ̀ sọ̀pọ̀ nágẹ́ méjì tó kù lọ lọ́la ẹlẹ́dùn mọ́ ẹ̀yọ́ba happy birthday to you Àṣàní o happy birthday to you ọmọ ọbẹ̀ níbẹ̀ sùn orí àtẹlẹ ẹsẹ̀ wọn máa bẹ̀rẹ̀ pẹ́ o bébí jẹ́jẹ́ mọ́tòkó mi kùnrin Adéjọkẹ́ bá gbéra ní ilẹ̀ ló pè é mi ó fẹ́ Àbẹ̀kẹ́ gbéra nílẹ̀ kó ti ṣe kó máa rí àwọn ẹni bí ẹni tó gbogbo Àṣàní mo gbọ́ o mo mọlé àwọn bàbá tó bí ọlọ́mọ ìlàrọ̀ fún ní ọmọ ògbóyè wọlé wúrọ̀ ọ̀rọ̀ fún tíjẹlẹsẹ̀ gbàgede àgùntàn fún tíjẹlẹsẹ̀ yàtá ẹ̀yin ló máa gbàrà mẹ́ta tó lè ké láti jọ́sí ọkọ̀ súnre ó kéré ọkọ̀ súnre kejì bébà kan tó kù ló sẹ̀ ìkúlé Adéjọbí ní máa kan ibi ẹgbẹ́rin sí ń lẹ́mọ̀ pé lọ́gbọ̀n péré ibi ẹ̀pàgbọ́ sí ń lẹ́mọ̀ pé léjì ìkó ibi ẹ̀tẹ̀tẹ̀ sí ń lẹ́mọ̀ pé níṣẹ́ ẹ̀jọ́ nílé ìgbàdé ṣeré tèwé ńlẹ́yìn kakobìnrin nílé ìgbàdé ṣeré ìwòwò dúdú ńlẹ́yìn kakobìnrin ààrẹ lẹ́jà ìlà ògùn ló ń lọ lò fẹ́mu òjò ògùn ló ń rè lò ẹ̀yin lọ́mọ alára ẹ̀yin lọ́mọ ajé èrò ẹ̀yin lọ́mọ ládé ìlà ògùn lọ́ládé o ẹ̀rí wọn èkówó adé nínú ilé àwọn bàbá tó bí lọ́mọ ẹ̀yin tún lọ ìjọ ẹ̀yin tún lọ́mọ sẹ́yìn ìjọ bàbá yìí ti dáwọ́